الحمد لله والصلاة والسلام على رسول الله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أبوكم الله وبعدها ألي تعرفنا سوالا فعلي نتلوه بولا راسي كسير نتو ألي تعرف سوالا فعلي تبدو نعنا وانا قولي إلي سير مراجل تعرف سوالا فعلي نتلوه لكني البيان والمخرج من داء السبيل àlàyé nítorí àti ọ̀nà àbáyọ sí àìsàn eléyìí tí kò lójú tó bá tẹ́lẹ̀ sọ́nà ìrọ́ta bá rẹ̀ ìgbà tí olójú tó kí la gbàlérò pẹ̀lú ẹ̀ wúwà ìkòtò fáwọn ìṣẹ̀lẹ̀ àkọ́ sí ìyá mọ̀rọ̀dù sí ìlú náà ìrọ̀rọ̀ di màṣòṣọ̀ ó ní tọ́pọ̀ lọ́pọ̀ ọmọ ní ìyàn náà fi àsìkò tó pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ẹ̀ kó máa fi ṣe àìsàn tàbí pé ìyàn má ṣe àlàáfíà ló fi wọlé kó ma nínú ọ̀sẹ̀ ní fún lò àbílọ̀ ọlọ́run mọ́ta ìṣọ́ra kó ń gbé léyìí inú àlàyé tọ́rọ̀ ma ó ní àìní kó jẹ́ pé èèyàn máa síìkì ní gbogbo ìgbà ó máa sọ̀ọ̀sọ̀ ní gbogbo ìgbà lóríṣiríṣi ọ̀nà eléyìí tó wù sí àwọn àìsàn náà eléyìí tó jẹ́ pé ó lè mú wa tọ́rọ̀ bá wá rí báyìí pé èèyàn síìkì lójoojúmọ́ tó ń kó ilé ìwòsàn tó yẹ kó fẹ́rẹ̀ má lójú ilé ìwòsàn tí kò ní káàbì sí tí ò sì rọ́nà àbáyọ kí la ọ̀sẹ̀ tó kí la mọ̀ sí àá òun náà wọ́n fẹ́ máa ṣàlàyé fún wa lónìí ṣùgbọ́n síwájú bẹ́ẹ̀ wọ́n ní ká àmọ̀ síwá ní fún ilẹ̀ ìjọba tí èèyàn bá gbọ́ iye ìbéèrè tí èèyàn fẹ́ dáhùn èèyàn ti dáhùn ìbéèrè bí ìbàjẹ́ náà ni wọn kí ni àwọn sọ́tàbí tàbí kí làlàyé tó rọ̀ máa rú tí èèyàn máa lo orí ìṣẹ̀lú bẹ́ẹ̀ alákọ̀ọ́kọ́ lára tó lè fà á ní àwọn ọ̀rọ̀ náà wọ́n ní a problem realized is as such akọ́kọ́ gbọ́dọ̀ máa ti máa ń fa pé èèyàn máa fi gbogbo àsìkò sí kó má ti lálàáfíà ká lè bá àmọ̀nà àbáyọ sí tó fi jẹ́ sí pé àtìgbà àbùkù àwọn nǹkan tí máa ń fa number one òun náà ní tá a kò ní ìjọ apple àtọ́ náà kí ìmúsìtọ̀nìyàn tàbí ká ní ìmúnísí èèyàn kó wí àwọn sọ́jà kan ń bẹ tó yẹ sí pé ọlọ́run bá àlejò ọlá tí máa ń dènà àìsàn yẹ kó táyì kan bá fẹ́rẹ́ ṣe wá àwọn ọlọ́run máa ń lò sábàbí láti lè bá àlé àìsàn náà padà àbújọ rẹ̀ dára débi àwọn ọmọ ogun orílẹ̀-èdè kan tí wọ́n ń bẹ ní bọ́dà lẹ́nu gbogbo ìlú táwọn ẹni tí wọ́n fẹ́ wọnú ìlú wọn tí wọ́n wà káàkiri wọn tí wọ́n lè wọn padà àtijọ́ orí wọn lọ nínú bọ́dì ọlọ́run bá ṣèṣe àwọn nǹkan síbẹ̀ tá a mọ̀ sí white blood cells so orúkọ wọn wá tún máa ń yàtọ̀ pẹ̀lú àwọn ọ̀nà tí wọ́n ń gbà máa dènà àìsàn lára ọmọ ẹ̀dá èèyàn àwọn kan ń bẹ ká lè pè ní fagocyte iṣẹ́ táwọn máa ń ṣe òun náà ni pé wọ́n máa ń lo ìlànà kan tá a mọ̀ sí phagocytosis tàbí phagocytic infiltration láti lè máa ẹ̀ńgọ́ sábárí kòkòrò kan tá a mọ̀ sí foreigner àbí foreign body tó fẹ́ kó àìsàn bára ọmọ ẹ̀dá èèyàn bíi bacteria ni lọ́mọta àbọ́nà ni àwọn máa ń gbọ́ ọ̀pọ̀ yìí wọ́n mọ̀ síkún ọ̀nà pé ní phagocytosis tàbí phagocytic infiltration wọ́n mọ̀ wọ́n wà lọ múlọ́múlọ́ wọ́n pa á eléyìí kò ní jẹ́ kí èèyàn lè ṣe àìsàn tó fi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń ní a mọ̀ sí acquired immune deficiency syndrome ó ní àwọn ti máa ń síìkì ní gbogbo ìgbà torí pé àwọn tó da ara yìí ìkọ́lẹ̀ yóò ti fa wọn so immune deficiency wọ́n ti wà immune deficiency látara fún gbogbo àwọn nǹkan tó lè máa dènà àìsàn ìrìnàjò ti weak lára wọn ó dàbí àwọn alùpùpù ló ti dé nǹkan fẹ́ wọnú ilé kan
Devam ben olur, sonra devam olmaz, bir kapı ne sormak, hani ne yapayım, hakimani değil, ne yapayım, ne yapayım, her türlü mukabbet onu, ona ne yapayım, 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 ne Sudah aku bisa alai ayah bani awak bisa lima ya lalu orang bisa alai bisa alai jaga niaga usahui jenis batu lejeni waktu hari kalau alpha ni boboga eh nama si pun boboga kalau pun ni batu tu kalau kalau jangan tu kau sini ala kalau macam sakti ya kalau boleh dibu kita cuma mula kira alpha lah boleh aljano toda o sinal lá no banho onde o carro pelo e toda o meu máquina se calando até o seu toda o meu máquina do goiá o arame a bolha no cotinho lá que está você tinha e toda o meu máquina se o meu banho a pai falou que é máquina a querer não é ruim toda a sala de pai a dona catou lá pelo baba quando mandou para o lado quando आप दुखों का पाप बोल रहा है, जन जन का तो ले तो कर जो इन्ना उन्ना पदार्थ के उस जगह पर दिया बोलते से लेकर देना तो लोगों ने पास करते हैं कि उस चीज़ में तो उसका मंदिर तो जो अलीजानों का मसी ना आलीजान को कुत्ता लगने ला अलीजानों का कि वो कुत्ता ला देने का ला सुधार सुधार क Kalau untuk ini salah dengan metode yang kau beri atau untuk kau sebab betul betul kau nak, itu sebabnya saya masih diwalapa mana salah dengan apa betul betul orang kau kena sebab kalau kau orang suri kita ni orang suri kita, so orang suri kita sama walapa mereka, so jika kita ni dia ni sebenarnya masih kita untuk kau sebab orang dia kalau jangan membuat kau tinggal lah orang kita, so dalam masa ini walapa tu le beri ke orang ni risetka. Jikalau kamu mampu kita tu akan pasti ramai orang datang. Kalau tak boleh mana, mungkin orang bukan kalau kita sering jadi. Jadi tu orang tu baik. Ayat itu kan pada itu kata awalnya. Di masa tu yang kalau waktu tu kalau tu dia pun sama kalau orang pun sama ni apa. Kalau balik waktu kata orang tu awak dia pun mawali. Waktu dia tu pasti orang tu baik ni. Jadi sejauh mana tu alam. Ini bahasa perusahaan, aljano, abad, apa aljano, lalu di Anda tu jangan jadi lalai, nak jangan lalapau, tahu tak? Awal ni kan buat yang saya lalu tu, kalau jangan nak kursi ala, dia luna salsan, dogo, kau jadi sesuatu yang mana dia, apa harus dah lalu? Kalau aku ni, lalai tu tu macam ni, orang ni ni tu macam baca tu ni, ni awak mana siap, tak macam apa mana ni, orang macam tu ni lalu nak. Kalau sakit ya dia tu itu, asal itu dia masih sakit yang cepat sekali. Dia yang lalu usah, awal sakit yang terlalu, tapi waktu di mana lalu, awal sakit terlalu, dia yang lalu usah juga lah. Dia awal macam logis, awal sakit mana ni tak, bawa dia ni ke mana, dia jadi ajar, lalu kelima luar sakit yang saya, boleh kisah waktu dalam laboratorium yang lalu tak. Bobo ayah orang sekolah, nenek sekolah, nenek sekolah pun sekolah. Awak macam biologi kan, psikologi. Awak mangdal sos, awak mangdal sos, awak mangdal jasad. Lapis ayah untuk pelajaran, mikroskop ini, sensitivity ini, kalau tak bobo ni macam, kalau awak nenek sekolah, dah nanti awak ni kerja pun, awak tuan ni mana tak, awak sekolah ni mana. Tunjuk saya sepelu selama, bobo atau tunjuk saya sepelu apolo mania, bobo ni ia yang nuansa, sisi sah, bobo nuansa, orang nuansa.
আমাদের কাছে তো আর মামাকে এন্ডোএন্টারোলজিস্ট নেই, আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমার মায়ের যাই যে গোবর কলোনোস্কোপি এন্ডোস্কোপি ক্যামেরা ও কিবা বৌদ্ধ আমার পানি আবি কালে জলজিস্ট ও কিতামে আব্দোমিনোস্টোগ্রাফি বৌদ্ধ আমার সেরা ও যায় বৌদ্ধ
Amos nalo nyo ka ko kagbe gbona, ko kagbe gbona, kese ke yo ho, to na yo nyo awa ka afa waka, ya se ke awa wa vile gbona, ko te gbona nyo, yo te nyo ka ko ban ka wa to ka le kosa lo ala, ka ka ala to roko wa, ala to se pa, ka wa do ana do wa mhamad ito ala ala skanda, ka ka ati nyo to lo vwa ala, eni na yo lala siya, wakato wa lo ala yo di mama, yo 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 Allah kuji ona insa ma fi Allah mo fi la abu ina abu el kaka kapa kala mo ruya guru bu on lo awa la jasi awo gusi ma njo bi se liba koma lo kapa na ona insa insa ma fi kala lo el kaka ki ala gugala ma fi de koro gugala ma fi de tabi kala lo el ba abu el kaka tabi kapa kala ro Otan ki ba la oro se yandan se yuk na se yon se da se se nan yon kwa si. Ola mata yon kwa ande. Uga an se yon kwa de se salo mata yon kwa la kwa. Kale kata akap akata ala kuma se yon deko ra la la zi. Maka na la la o wana yon yon kwa na se awa eccentric body revolution. Ki awa la man sa se yon awa se si kato sa ko normal medical practice. Ni wa an tuja ki ki osu ki wa ojo si su ki oto do si ku. So ba wa tuja ki ta wa mo bo bo e ma la wa li. Na an to ma ki se ten si sa wa ki wa ane ka to la ka no se ne ka an se. O wa ki ni ki ane ka mba la do ane kon to ji o. O bo nta wa mo ane o met si la ati se e kon. Ane yon to so fo mo ki inu o kolo ni no lo o ko inu o. E da ki mo ka la ba hu ya. E do yon ho. E di ka hu ya yon ho. Nna ọpọlọ yín yín àbọ̀ lọ́jọ́ tó ọ̀họ̀ ọpọlọ tó yóò là orí kó ọ̀họ̀ ọpọlọ kó wá dé orí padà bẹ̀. Ó túmọ̀ sí àwọn nǹkan yẹn kìí ṣe lásán. Èrè ẹni tí nǹkan máa sọ kúrúkúrú lára èèyàn nígbà míì tàbí káwá dédé máa ta àyàn láì takatara. Gbogbo àwọn nǹkan tó tako làákàyè tó tako nọ́mà ìròrí tó tó lọ́làáfíà táwọn kan bá fi ń ṣe èèyàn àwọn nǹkan yìí òun náà ni àwọn àmì fún àwọn ìtọ́ ẹjọ́ sì pé kò gbèrè ojú lásán. Àwọn tó sì fáà tí mo wá ń sọ̀rọ̀ rẹ̀ lákọ̀ọ́kọ́ á máa bá ní Quran chapter 3 verse 164. Ó bẹ̀rẹ̀ pé ní kìlọ̀ ní kí á eléyìí tí ọkọ̀ sí ní ọlá ìwòsàn lọ́wọ́ sí dáhùn àti wọ́n ní kí wọ́n dáhùn fà á ní kà sí fún ọ náà ní bìsùn lára àmà àbọ̀fún fún mà á sọ́lá aléìkùn ní bá a bẹ̀rẹ̀ gọ́mìn àmà mà sá ní àáfà ìyájọ̀ sọ́ọ́tọ́ ìkàtà nìkan. Ibi kan ti dúró máa ń tẹ̀síwájú dán ibi tí àwọn kàdé náà wọ́n yìí wò sọ. Ọlọ́ọ̀kejì àmàdá ní kòrọ́tà kàmẹ́gà ọ̀fẹ́n ṣúra tó sáwọ́bà àwọ̀lẹ́ẹ̀kẹ́lá ọlọ́mọdé fún náírà náà lọ́dún ọtí lóhùn yóò ájúlò ọmọ láwùú bí àìdí ìfún wa lọ́wọ́ tó rẹ̀. Ọlọ́ọ̀kejì kan aléyìn wáyé ṣe fòdó rẹ̀ fún àmì ọ̀fẹ́ ilé ìfúkà kọ́lù máa fi káà náà jáde ńlẹ̀. Ọlọ́ọ̀kẹta àmàdá ní kòrọ́tà kàmẹ́gà Allahumma barik lana ya ayyuha an-nas qad ja'atkum ra'ibatan min rabbikum wa shifaa'an lima fi sudur wa hudan wa rahmatan lil alamin. Allah ta kan bani Quran ta tasfin wa istimam. Kalam tu ta nqawni wa tasfiyat bi dar wa ta'ati ta ga ni istimam. Allahumma barik lana ta ma ta sunna qulu min kulli samara. Allah ni fa'aluk rukub lana rabbik zulu la yakhruju min dunya wa ta'rabu mukhtalif alwah. Allah ta istifa'u lil ba inna fi dhalika láwọ́tá lẹ́kọ̀ọ́ lọ́wọ́ ṣàrò àwọn ọ̀kadọ̀ ọlọ́ọ̀kẹta nínú aláwọ̀ ọ̀nà nìkan kàkà 17 verse 82 ọlọ́ọ̀bá ti ní wọn náà ṣílẹ̀ nínú ọlọ́kùnrin àwọn ọmọ wa ti fáwọn wàrà àwọn ọmọ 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 ọlọ́ọ̀kẹta àwọn ọmọ ọmọ náà ní kàkà 17 verse 80 ọlọ́ọ̀kẹ ń tọ́mú kàná ìbọ̀rọ̀ قالوا انتم ولد انا وجعلنا قرانا جميعا لقالوا لولا فصلت الايات اعجمي وعربي كل ولدنا من اولى وصفا اما ان هو هوا كان توافق صفا صفا ثم هو ان توافق صفا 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 صفا
Abbiamo motivato per fare una mia omina salva e mi mandato a scontare la città, mi fu l'idea di una mia bella. Fare una mia salva, roba la città di un'angia sua. Salva la roba la città di un'angia sua. Un po' di una mia bella. Ora la città di un'angia sua. Abbiamo una mia salva. Ma non avete mio, ora la mia famiglia. Questa è una mia amica. Non va di tutto, no? Come la sente, allora non va a cambiare capi. A come la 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 Oh, damn, you know, you're down,